àlàáfíà ẹ̀yin tèmi guinea fowl ló wù mí jẹ lónìí mo bá gbá affordable barbecue láago ń pé ẹ bá mi deliver ẹ dákun kí n tún fi gàrí lò ó. gbogbo èèyàn tó dẹ̀ súnmọ́ mi ló mọ̀ pé mo like oúnjẹ gidi. orí gízáàdì awo mo kọ́kọ́ gbé ilé lòun náà ṣe ṣìnkẹ́ sí mi lẹ́nu. àti wá gbọ́ pé èèyàn ń jo didi awo kan tí ò dẹ̀ fi nǹkan kan lò ó. mo bá bu gàrí mi sínú abọ́ ó di ṣúrú wẹ̀rẹ̀rẹ̀. mo bu pure water tútù lù tó bá wù ọ lọ ra bottle water kò sí ní tó kàn mí ń tágbára mi ká mo rà yẹn. bí mo ṣe ń bu síbi gàrí sẹ́nu mò ń fa owó ya pẹ́rẹpẹ̀rẹ bí ẹ ń yaṣọ. mo ti ń jí awó láyé mi tí ìjí awó tó dùn tó báyìí rí ó gbẹ bẹ́ẹ̀ ó dùn bẹ́ẹ̀ ni ẹ rí mo ti fẹ́ fa odidi kan jẹ tán ẹ̀yin olóúnjẹ bíi tèmi ẹ wá jẹun o. mo ti ń jẹ guinea fowl láyé mi tí ìjẹ guinea fowl tó dáa tó báyìí rí ó gbẹ bẹ́ẹ̀ ó dùn bẹ́ẹ̀ ni sẹ́. ẹ̀yin tèmi tẹ́ ẹ láìkì kẹ́ ẹ máa jẹ guinea fowl ẹ dákun ẹ kàn sí affordable barbecue àwọn náà ń gbé mi débẹ̀ these days. ìlú Òṣogbo náà fìkàlẹ̀ sí wọ́n dẹ̀ ń deliver worldwide. orúkọ mi ni Ọládàpọ̀ and I will see you in the next one. Ire o.